Olajumoke Asa omo Oyo Alaafin ojo pasekere mode omo atiba ni mo ki yin wi pe atun ku oni aku gbogbo e bo se nlo gbogbo e bo se nlo eledumare o je ka ra anu gba ajo ke ni ola e se o eyin na re wa pupo e se e kaabo si ori eto ti wa lasa la wa yi nibi ta tin soro nipa asa ati ise yoruba ati ohun kun to nlo ninu ile nita kajo soro kajo fun omijomi to ro oro emi omo yi ni o Olajumoke Asa ni lori eto toni gege ba se so lo lori eto to koja akole ta so ni lori eto to koja ni imo tare eni ni ṣùgbọ́n tó ní ó dálé lórí obìnrin lọ́ta obìnrin bẹ́ẹ̀ bá bi mí wípé lọ́nà wo lobìnrin ṣe jọ́ta obìnrin lọ́nà tó pọ̀ lobìnrin ṣe jọ́ta obìnrin láwùjọ àwa lọ́ta ara wa nínú ilé àwa lọ́ta ara wa obìnrin tẹ bá rí ọ̀rẹ́ méjì tí wọ́n jọ ń ṣọ̀rẹ́ obìnrin ni wọ́n o wọ́n sì jọ mọ́ ọ ní ẹkùn sínú fúnra wọn wọ́n ò tún jọ mọ́ ọ fẹ̀yìn ṣé tí ẹ̀ wá mọ pabambarì tó jẹ́ kàyéfì tó yà mí lẹ́nu jù púpọ̀ ni wípé obìnrin ni ó tún wá máa jẹ obìnrin lẹ́sẹ̀ tóbìnrin kan bá wà bóyá ó wà nínú ilé ọkọ ṣé ẹ mọ̀ wípé nílẹ̀ yorùbá kò sápọ̀nlé fóbìnrin tí ò bá sí nílé ọkọ torí ẹ lẹ́fìrí wípé bí mo bá ń sọ̀rọ̀ yóò jẹ́ ọ̀rọ̀ ìgbéyàwó ọ̀rọ̀ ọkọ nítorí wípé kìí ṣe nítorí nkankan nítorí wípé láàárọ̀ àṣà àti ìṣe yorùbá òun ni kí ọkùnrin àtobìnrin kí wọn ó jọ wà pọ̀ lára àgbàṣà lárugẹ ni lára àṣà àti ìṣe yorùbá ni kí obìnrin ó ní tẹríba kí ọkùnrin náà kó sì ṣojúṣe gẹ́gẹ́ bí ọkọ nínú ilé bí ẹ bá wá rí obìnrin kan bóyá bí ó ń yọ̀ ní o àbí kó tó bèrè gbá ọkọ rẹ̀ ti fún kó tó bèrè àwo ọkọ rẹ̀ ti fún obìnrin àwo obìnrin náà là wà láàjẹ ilé nìní ẹ mọ bí wọ́n ti mọ́ sọ pé èṣù lẹ́yìn ìbejì obìnrin náà ni ó tún jẹ́ èṣù lẹ́yìn ìbejì tó bá ti rí pé kílódé tẹ́lẹ̀ ń yọjú kílódé tí ń gbádùn bí ìranu ṣúgà kí ló fi sorí tẹ́mi ò ṣe níbẹ̀ ni wọ́n ti mọ wá bí wọ́n ṣe jẹ́ lẹ́sẹ̀ kàkà bẹ́ẹ̀ náà obìnrin míì ni ó wà ń ta yóò wò pé ìyàwó lágbájá ní ń yọ bí ọjọ́ yìí ní ràn bí òrùn yìí kémi náà kí n wá lọ jẹ nǹkan tí ń jẹ tẹ́tí ẹ̀ tún wá rí nǹkan tó tún wá yà mí lẹ́nu jù nínú pé obìnrin lọ́ta obìnrin láwùjọ tá a bá wá rí bóyá obìnrin ṣàṣemáṣe kan mọ́ sọ̀rọ̀ kan lórí ètò tó kọjá wípé bóyá
ma re ko ma je ka ri awoku ka ma ri ku oko ka ma ri ku aya boya okunrin lo wa ku ti iyawo re wa laarin osu meta ton ba wa ri okunrin mi papo mo obinrin won le ni o ti nyale ni o ti nyale gan ko to koto koko re to ku won le ni gan nitori epo fe nyale un ohun lo pa oko fun ra lara re ewa bi ni lere pe awon owo ni won joko piripoto ti won mo soro obinrin na obinrin le ba nbe ke to le ri okunrin niru pe jopo un aje pokunrin ti o nise aje pokunrin ti o me to nse sugbon obinrin awa lelerin ni ara wa awa lelerin ni ara wa te ba ri obinrin ninu ebi eri pe obinrin to wa ninu ebi ninu ile oko titi e ko seni ti ni lara o yo si mo ni yawo egbon tabi yawo aburo lara nkan to mu nse ti sapa kanrokanro nile oko titi e ti mu je gbe ti yawo egbon tabi yawo aburo badan wo yo ni la yo fori dole bayi ni yo lohun o ni gba kenyan kan se ru e fohun kenyan kan se ru e faburo ohun abi kenyan kan nkan ti se foko ti e gun o se ti foko ti e gun abawon ebi oko re o se so kilode se ainife ni abi a le so pe beledumare se da wa run tori pe mo mo wi pe gbogbo n teledumare da ni e se o ade grace e se da ni nkan ti eledumare da kilode to fun je pe obinrin ni mo se lesu leyin obinrin kilode ta mo gbogun tira wa lawujo ta ba obinrin kan papa julo boyo obinrin ti o ti e ti si nile oko a mo nkan to pa won po a mo nkan to nsele ninu aye re ko si nkan ti won le so laye won ni asewo ni e wa ba n bi awon ti won soro e bere pe iru awon wo ni won soro obinrin na laida awon ti ko ro won o da rara ni o obinrin ni o fi poju laarin awon ti nse leni ni ta ba obinrin kan to mura ati goke to mura ati goke to fe de ipo ti okunrin na ti de abi ti won to ti won ti nse lo obinrin na ni o mo jelese pe ni kini obi e wa so pe obinrin lasan ni o wa se kini kan obinrin leni ti soro o be ni nkan kan lo sele emi atawon enikan la jo soro won wa ni omo okunrin o fe fun yan ni nkan o wa mu owo alaafia tawon eleyibo n pe ni left o wa fi fun owo alaafia tawon eleyibo n pe ni left o wa fi fe ni ohun ni nkan mo wa jagbe mo pe o se le fowo osi fun eni ni kini kan bayi pakatele ko sarun ni to ba ti e jobinrin ni obinrin le ti soro agbalagba ni tori pojokunrin la won se n wo to ba jobinrin ni awon o le gbaru re laaye oro na wa ri bakan leti mi pe to ba jobinrin ni e le gba won ni e ko po sobinrin lati mo lo wa alaafia eraku tolorun ba wa da obinrin leni ti lo wa alaafia seyun ni ko mo je eyan mo to ba fun ti awon ba fe yawo ti omo awon be fe yawo to ba fo wa alaafia gbe nkan fa won awon dalu loju ni to ba je pe wa alaafia ni lo awon oni gba sugbon omo yin okunrin ni lowo si lowo alaafia e ri bi nkan se ri gbogbo nkan ti nsele yi gẹgẹ bi mo se mo so pe ati inu ile ni inu ile ile bayi lati nkeso rode awon ya wa won to omo okunrin won mo to won ni ito pe oba ni o won ti je ka ri awon obinrin gẹgẹ bi eru so ye ko ri be won ni mo fi so wipe obinrin lota obinrin tobinrin ba n gbiyanju to n tiraka lati depo gan won ni se kiwa naa lo fe se nkan tokan re ba ti ni ko se naa ni ko se
I know your okunrin mi si tin ni to je pe akoko to ti ga ni ti o fe ke lo mi o ga oro na mo o I mo je kaye fi fun mi ki lo de to je pe mi o gboro so wi pe eledumare fi wa so tara wa sugbon ki lo de gangan fun ra lara wa to je pe awa lo tara wa e ja lo yebe wo ta ba buru birin kan to fe dide ani kini kan ni o ta ba ro birin kan ti to ni isoro kakaka ba wa ojutu si oro aye re ba se tun ba aye re je si ejo diku obirin e mo ja se leni ni ara wa mo Ki la gbe ta ngbin. Elomi ti e wa to e ko to ba ti ri boya o fe o nse ni to ti niyawo nle tele. Ti yun si niyawo re nle o. Inu ni o tun wa yo mo lomo Olorun ni pe ko ti e wa ni duondu o pe ki yun sun ko n joko. Yo duondu bi pe ko lo patapata ni. Obìnrìn si ni won na oro mi o lo si gbogbo eka eyin iya wa eyin anti wa eyin ore eyin aburo wa leyin te n bo leyin eja wo se o eja so se papa julo awa obìnrìn eja ye wa ara wa wo nko to le gba to mo ko le gba fi lo enikeji re tori opolopo ni won question ere ese won looto opolopo lo si njiya imodi opo ba won fokunrin olokunrin ri sugbon won njiya imodi opolopo na ti se fobirin olobirin awon na won gbeson ti e won gbeson ti nko ti won se obirin mi no wa nta ti o mo fitina ti won lai mo to ma wa telo mi ba wa n ba won daro won o ni mo pe ohun ti won ti se sile ko wa sa se gbe laye a se pa mo ni eledo ma re ti so pe ohun o be ni ohun o bi omo kankan o sugbon n bi kini kan esan ni sugbon iwo to wa se ri to gbadura kile enikeni o baje to gbadura kile enikeni o daru to birin kan ba wa n ti panpa to n di panpa to lo ku bo se fe se ile aye re mo gba ladura wi pe eledumare o ba mi gbe se le won lowo o roju raye se ile aye re lagbara idumare obirin e mo ja se leni ni ara wa mo e mo ja se leni ni ara wa mo e mo ja je ota si ara wa obirin lo ta obirin e ja ri owo wa buburu ibole kaye jera wa lese kaye soro ara wa lai da to yo si belo asake oki kare lai oko mi ka bo sori eto han e mo ja jera